Ọlọ́run gbọ́ ká mọ́ parọ́ ká mọ́ jalè mo fine ọmọ ìdàpọ̀ òde bó wá lò lọ léde tẹ́ni mi kúkú ròde mo ní máa sọ sọ́rùn ní kí n wá kí ọlọ́jọ́ òbí kan ni táwa ló ń sọjọ́ òbí ọ̀hún ó mẹ́ni tí ń sọjọ́ òbí ẹni tó ń sọjọ́ òbí máa sọ fún ọ sórí mo kàn déédéé jí lónìí mo bá déédéé rere gbèrègbè mo bá bọ́ sórí WhatsApp mi o ó tiẹ̀ pé mo bá bọ́ bẹ́ẹ̀ mo bá dẹ̀ ní kí n wo mú kí n post status sórí WhatsApp mo bá dẹ̀ rí palẹ̀ mi kan pàdí mi kan èèyàn mi kan pé ta ló ń sọjọ́ òbí náà o la bá dẹ̀ bọ́ bẹ́ẹ̀ la bá dẹ̀ rí wípé ọ̀gá Sẹ́mi mi Adétòkunbọ̀ Àyìnlá òní lọ́jọ́ òbí ẹ̀ that is 28th of June 2023 la wà yìí today is 28th of June gbogbo on the 28th of June ló máa ń ṣe ọjọ́ òbí ẹ̀ ọmọ Yorùbá àtàtà akọni ọmọ Yorùbá ẹlẹ́yinjú àánú afúnimáwo bẹ̀ èèyàn tẹ́ni ọmọ ológo tó gbá ski ò ní kú láéláé ò ní tẹ́ láéláé ò ní tí láéláé ká má wí ká lọ́ba làbádẹ́ ìjókòó làbádẹ́ ìrònú pé ẹ dákun báwo la ṣe á fẹ́ ròde sáàwọ̀ pléènì ni àbáwò wípé kò nídìí ká gbé pléènì làbádẹ́ gbómi nírasì lé náà àti gbómi nírasì lé náà àti máa sọ sọ́rùn ládẹ̀wò pé bó lójú wa ṣe rí sáà ní mékọ̀ọ̀pù ni ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọpẹ́lọpẹ́ TikTok labádẹ̀ bọ́ sórí TikTok Ọlọ́run o TikTok mo máa dúpẹ́ tó jẹ́ ǹsẹ̀ sí òde o tí mo ti múra òde tán táàrí ń tá fi gbà àwọ̀sọ àwọ̀yẹ tí a kó lẹ́kẹ̀ẹ́ ó bá kú mékọ̀ọ̀pù pèsè jójú wo kàn sí bọ́rọ̀ gidi rèé èmi odidi olórí èmi di odidi yèyé mẹ́sọ̀ọ́ King Tẹ́ni èmi odidi kíngì ọba Tẹ́ni ọmọ ológo tó gbá ski Ọlọ́run gbójú mi dá tó bá jẹ́ Nàìjíríà ni mo ti ṣe mékọ̀ọ̀pù yìí ìmọ̀ náà tó 300,000 torí mékọ̀ọ̀pù lásán wọn kọ́kọ́ gba 100,000 ṣe wá ráwọn eyín jù yìí wọn mọ̀ gbowó tó pọ̀ o wọn sì gba mékọ̀ọ̀pù rí mi mo dúpẹ́ tí ìfowó mi ṣòfò sí lóní mékọ̀ọ̀pù TikTok ni ọ̀sẹ̀ TikTok tó bùn mí ní mékọ̀ọ̀pù ṣùgbọ́n báyìí àti wá mékọ̀ọ̀pù tán báyìí ká wá kí ọlọ́jọ́ bí ẹ̀mí rẹ̀ aṣọ pọ̀lọpọ̀ ọdún láyé igba ọdún kan ni nínú ọlá nínú owó àìkú baálé ọ̀rọ̀ wàá sí oríire láyé ò ní jẹ́ bàjẹ́ tọmọtọmọ àwọn ọmọ rẹ̀ wàá jèrè wọn pẹ̀lú ọmọ Ìjẹ̀bú Alárè àṣeyí sàmọ́dún igba ọdún kan ni èèyàn tèmi Tẹ́ni ọmọ ológo tó gba ski ọjọ́ òní mo bá ẹ yọ̀ ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀ ó kú oríire happy birthday long life and prosperity SAMMY JAPAN.